Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á gún régé. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á dára. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́ o. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Idha da'awna li amrin yakuni walakin bi sabrin. Mata sabarina li usrin nafuzi wa nas'adi bi yusrin. Faqad da'awna bi fajrin wa qad da'awna bi thurin. Faqad da'awna bi asrin wa ma talihim bi satirin. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á gún régé. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á dára. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, kàdúrà ló ń gbà, agbára kọ́. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Faqul ma'i la li kiburin wa qul ma'i la li makirin. Faqul ma'i la li khamurin wa qul ma'i la li kufurin. Faqul ma'i la li sihirin yawmuna kullu nasirin. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á gún régé. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á dára. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Du'a'u da'in bi dhikrin qiwamuhu kullu darin. Tarahu dawman bi shukrin wa yartaqi mithla badirin. Araftu rabbi bi bishrin alimtu min ahli hiburin. Idha mashayna bi shiburin ilayhi ya'ti kabarin. Idha mashayna bi shiburin ilayhi ya'ti kabarin. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á gún régé. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á dára. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Araftu rabbi bi bishrin alimtu min ahli hiburin. Idha mashayna bi shiburin ilayhi ya'ti kabarin. Idha mashayna bi shiburin ilayhi ya'ti kabarin. Mafa'ilun fa'ilatun, mafa'ilun fa'ilatun, mafa'ilun fa'ilatun, mafa'ilun fa'ilatun. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á gún régé. Bínú Ọlọ́run bá ti ń dùn ṣẹ̀dá ìgbésí ayé rẹ̀ á dára. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ká má ṣe fi hun àtàdúrà sílẹ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Má ṣe fi hun àtàdúrà
ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Ká má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Ká má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Ká má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Ká má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Ká má ṣe bí wọn àtàdúrà sílẹ̀ àdúrà ló ń gbà agbára kan. Má ṣe bí wọn àtàdúrà sílẹ̀.